Social media ó ti so ridicule most of our celebrities, especially this black cap. Àwọn onífíìmù, àwọn onítíátà tó jẹ́ pé kó tó bá wọn pàdé, tó bá rí wọn báyìí, ẹlòmíì máa sanwó láti fi mọ ẹlòmíì ni, mọ onítíátà míì. Kó tó bá wọn pàdé, tó bá láǹfààní àti jáàmù wọn níbì kan báyìí, tó kàn coincidentally tó kàn rí wọn ní party kan àbó rí wọn bì kan báyìí. Inú ẹ̀ máa dùn throughout that day or that week ni pé ṣé mo àti kinní kan tó wà nínú fíìmù kinní kan, ṣé mo bọ̀dá kinní kan tó máa ṣe fíìmù kinní kan báyìí, mo rí wọn lénìí, kódà gan mo ya fọ́tò. Ọmọ máa TikTok ti ridicule àwọn social media, àbí TikTok ó ti ridicule àwọn celebrity wa, kò tiẹ̀ jẹ́ tiẹ̀ ní level mọ̀. Social media ti wá ridicule àwọn celebrity wa. I love you right back, Calf God, I love you right back, ma'am. Social media ti ridicule àwọn celebrity wa, kò wá jẹ́ kọ́ ní level mọ́. Àwọn celebrity tó jẹ́ pé ó máa bẹ́. Thank you so much, viewers. Thank you, everybody. Thank you for coming in. Thank you for coming in. Please kindly power tap and share. Thank you. Wọ́n sàn tó lá bàbá tí. Thank you. Thank you. I love you all. Ó máa bẹ́. Ó máa sáré láti mọ onítíátà míì ni. Ṣé get? It's a good thing pé ẹ ní access sí wọn, but then tó bá tiẹ̀ ní free access yẹn, ẹ try láti package ara yín. Tap yóò ti wá jẹ́ kí kò wá sí level kankan mọ́. Máa pàdé celebrity mi báyìí. You saw my video. Thank you so much, mama. Máa pàdé celebrity mi báyìí lórí tap yìí tó bá ń fi àbùkù èébú burúkú fi bára wọn ṣàwàdà báyìí. Èmi ò lára àbùkù, èmi ò ṣe rere bẹ́yẹn. Ara máa ta mí. Lórí géèmù guy one more rose times three. Kí ló tẹ́lẹ̀? Kí ló dé? Kí TikTok tó dé ṣe bá ń lífù. Àbí ọmọlára ṣe bá ń jẹun àmú, àìsàn tó lábáraka alájà rìn pé ṣe bá ń jẹun àmú. Thank you, Shikemi. Wàhálẹ́sàn tó lá Tóyìn. Kí social media tó dé ṣe bá ń jẹ àmú. Kí TikTok, kí tap kó tó dé ṣe bẹ́ẹ̀ ń live. Ó wà irritating tí n bá rí celebrity mi lórí app yìí tó bá ń ṣe ogun tap tó bá ń play game yìí. You are enjoying it. Alọ́mọ àlè ni ẹ́. Àdùnní ọmọ àlè ni ẹ́. You are enjoying it. Wallahi kò make sense. Ó wà irritating. Ó máa ń rí èmi lára. Good morning, my beautiful woman. Thank you. Good morning. Mirawa talent price. Ṣé mo get it? I love you right back. He's a boy. Wallahi. Tap. Wọ́n máa fi àbùkù, wọ́n máa fi bára wọn ṣeré. Èyí tẹ́ lógo mọ́ yìí, ẹ̀yin ológo àná yìí, àwọn ẹ̀gbọ́n ológo àná, àwọn táwọn èèyàn wò tán wò. Are you serious? Wallahi tàláì, a máa ti bú sẹ́kún kúrò bí àbí ká ṣépè fúnra wa. Abdulkadir wọ́n sàtúlá. A máa ti ṣépè fúnra wa. Because I want to know reason tó fún máa fẹ́ bú bá mi ṣeré all in the name of pé mo fẹ́ gba coin. Nítorí gift, where it was all the everyday stuff, like everyday business. Ẹ gbọ́dọ̀ ṣe tap. Guys, one more rose. Times three, guys. Whatever you give me now is times three. That fucking thing is fucking annoying. It's fucking annoying. Mo báwọn èèyàn ṣe máa ń rèétí onífíìmù tẹ́lẹ̀, mo bá ṣe máa ń rèétí onítíátà tẹ́lẹ̀ ni. Àwọn èèyàn ready láti san owó láti fi mọ̀ yín. Táwọn èèyàn bá lucky, tó bá ní opportunity, tó bá lọ ṣe mistake pàdé yín ní party kan báyìí, inú wọn máa ń dùn throughout that day ni. Wọ́n máa nàgà wò yín ní ẹ ò bọ̀dá kíní. Most of you celebrities, what if that is their only source of eating? Are you telling me they've not been eating before the social media? They've not been eating before TikTok came in. Àbígbà wo ni TikTok ide? Why would you say what if that is their only source of eating? Kéèyàn sọ pé begging is your only source of eating. That is not an excuse. That shouldn't be an excuse. Begging cannot be the only source of eating. Tẹ́ bá sọ pé àwọn kan máa ń tọrọ nǹkan. Let me tell you, there is no difference between oníbàárà tó wà lórí títì àti ẹni tó ń ṣe dákọ̀ ẹ̀bùn mi lórí social media o. Kò sí different o. Sórí bó ṣe ń wo oníbàárà yẹn tó ṣe ń wò pé kò jẹ́ nǹkan kan ń tọrọ jẹ ni. Same thing ni. There is no difference, my sister. That can't be the only source of their eating. No. The only source of their income. No. Kí social media tó dé, were living fine. Everybody was living fine. Everybody ń jẹ nǹkan tó rí. So giving an excuse or giving them an excuse on this kind of a thing kò ní jẹ́ kí wà burúkú yẹn kó tán lẹ̀.
Mo ojú táwọn èèyàn máa fi ń rate celebrity tẹ́lẹ̀ ni tó yẹ pé tó bá rí wọn tó bá bá ya photo bá ojoojúmọ́ ló máa wò gbogbo ìgbà ló máa fi hàn àwọn èèyàn. Most of you celebrities tẹ́ bá walking sí parties, people don't even care who is coming in because ojoojúmọ́ náà rí iná fún yín ní rose lórí TikTok. Times 3 guys, whatever you are giving now is times 3. I don't understand. So are you saying Faja are you saying ṣé ló pé gbogbo wọn náà wà ní rí àwọn okay ṣé gbogbo ní tíátà ló wá ń ṣe tap lórí bí ni kò ń ṣe gbogbo celebrity náà ṣé rò pé gbogbo àwọn tí wọ́n wá ṣe yẹn ṣé rò pé wọ́n ní lọ́wọ́ ni wọ́n lówó mọ̀ kan tó ń pè lójú tì ní téèyàn bá ní ojú tì tí ebi ikú bá ń pa ẹ́ ò ní tọrọ. I am telling you, and this is me, that is me. Tó bá ní ojú tì tó bá fẹ́ràn àbùkù tí ebi ikú bá ń pa ẹ́, you will never beg from anybody. So that is it, that when I have money, you don't do. See, if I don't have money, when I am broke, you can never know. Because I will live my normal life as if I am still very rich in it. Because when I had the money, I didn't call anybody to come and help me spend it. Èyí tó ń pè ní ojú tì tó bá ní ojú tì wàá máa tọrọ. Ẹni tó bá lójú tì è tọrọ nǹkan. Ẹni tó bá lójú tì ò kí ń tọrọ nǹkan. Kẹ́ tó lọ bú àwọn oníbàárà tí wọ́n wà lórí títì tó ń tọrọ, kẹ́ tó lọ bú àwọn oníbàárà pé ó ń tọrọ owó, assalamu alaikum babiya ladidi. There is no difference between those people and you that always come online and ask for a rose and do tap. Kò sí yàtọ̀, and that can never be an excuse pé bóyá bẹ́ẹ̀ ló ti ń rí jẹ kó kí TikTok ó tó dé ṣe é jẹun ni. Gbogbo yín ti wá sọ nǹkan tó jẹ́ pé gbogbo àwọn tó yẹ kán máa rí yín kán máa wò yín tán wò yín látòkèrè tẹ́lẹ̀ tó yẹ pé ńṣe lẹ ti make childhood wọn fun tán rí yín tán wò yín tó jẹ́ pé tẹ́ bá wọ party gbà yẹn báyìí gbogbo àwọn èèyàn máa dìde ní òun ni òun ló wà nínú jagunjagun, òun ló wà nínú jagunmólú, òun ló wà nínú ogun ìdílé, òun ló wà ní. Most of you when you walk into a party or gathering right now, people don't even care who is coming in because they see you every day on social media, and seeing you here on social media begging for rose every day is as bẹ́ẹ̀ pé yàn rí ẹ náà ni. Wọ́n ti already mọ̀ nǹkan tó àti nǹkan tó wọ̀n. So that one is called see finish. You don't allow people to see you finish. Times 3 guys. Times 3 guys yẹn ẹ fún mi ní gift yẹn kò dùn mí tó bí pé ká wá máa fi àbùkù máa fi bára yín ṣeré. Ẹ wá gbéra yín sókè bíi méjì bíi mẹ́ta. Ẹgbẹ́nu sọ́hún járe ẹ̀gbọ́n láwọn ọmọ tí wọ́n wò yín láti kékeré tó jẹ́ pé fíìmù yín ni wọ́n fi jájú tán wò yín tẹ́ ti pa wọ́n lẹ́rìn tẹ́ ti pa wọ́n lẹ́kún tẹ́ ti ṣe gbogbo ẹ̀ tán ti rí yín bíi. They will come down to their level tán ti ẹgbẹ́nu sọ́hún járe ẹ̀gbọ́n ẹ̀yin ológo àná yìí ẹ̀yin oníkiri kan àná yìí come on. Òótọ́ ọ̀rọ̀ wà nínú àwàdà. Are you telling me wípé lẹ́yìn ìgbà tí wà tí ẹ ti jọ play game yẹn tó ti sọ fún ẹ pé ológo àná ni ẹ gbẹ́nu sọ̀hún jàre ẹ ṣe kíní kan all in the name of play game. Kò sí bó ṣe lè pọ́n ẹ létò behind the camera kò lè rí ò mọ́ because ó ti rí ẹtọ́ ẹjọ́ ń tọrọ bára ni. Ẹgbẹ́nu sọ̀hún jàre ẹ̀gbọ́n ẹ̀yin oníkíní kan yìí lórúkọ pé ẹ máa rá àwọn ìyá mothers tó ní ọmọ táwọn ọmọ wọn ti dàgbà. Ọmọ kékeré kan tí ò tó wọn dẹ̀ wọ́n máa bá wọn play game. Mọ́mí ẹ dìde ká gbómi sórí táyé yóò fẹ́ bàjẹ́. How do you guys do it? It is, my sister, that is not a content. That is not a content, ma. It's just a content kwa. Ẹ máa rí àgbàlagbà àtọmọ kékeré ọmọ tó tóbi nínú. Ẹni ẹ dákẹ́ wọ́n ní orúkọ tó máa ń pè quiet game. Ẹ má sọ̀rọ̀ lórí coin mi o ṣáyé yóò fẹ́ bàjẹ́ mi mo ní kẹ́ má léyàn ni mọ́mí ẹ dìde kẹ́ gbàgàrù ẹ dìde kẹ́ kúnlẹ̀ ẹ dìde kẹ́ dọ̀bálẹ̀. Are you serious? Don't tell me it is not that deep. Do you know what it means to be a beggar, especially on social media? Do you know what it means? That you are not begging doesn't mean you are rich. That you are not begging doesn't mean that you are rich. Why? Ṣé kí social media tó dé ṣe jẹun ni? Ẹ̀yin celebrities tó jẹ́ pé owó làwọn èèyàn fi ń wá yín. Ẹ wá sọ̀rọ̀ yín do ní tàtàtà gbogbo àwọn ọmọ inú yín gbogbo àwọn ọmọ tó yẹ kán máa wò kán máa rí yín àwọn ọmọ tó yẹ kán máa bẹ́ mọ yín wá sọ yín dáwẹ́wà lórí ibi. Ẹ wá sọ fún mi pé it's a content. That is not a content. Good morning. Thank you.
Good morning, Aja Aisha. That shouldn't be a content for anybody, for any reasonable human being. How do you feel when somebody younger than you and or even older than you kó tiẹ̀ dàgbà jù ẹ́ lọ kí wọ́n máa insult ẹ kí wọ́n máa fọ̀rọ̀ burúkú kí wọ́n máa sọ̀rọ̀ kò bá kùn gbèsè Ajibike good morning nítorí times 3 guys mọ́mí ẹ dìde kẹ́ gbómi sọ́rí mọ́mí ẹ máa àwọn kan tẹ̀ tún wà tán máa àwọn yẹn ló máa ń bí mi nínú jù ẹ máa domi sórí ó yá ṣẹ́ lómi nínú bathroom ó yẹ lọ sínú bathroom ẹ máa da omi yẹn sórí ẹ máa da omi yẹn sórí so máa domi yẹn sórí àbí whatever tó bá ní kó ṣe àbó sọ pé kó máa rámù nílẹ̀ẹ́lẹ̀ àbó sọ pé kó lọ gbé chair kó gbé sórí ó máa ṣe yẹn títí tẹ́lòmíì máa fi fún ní gift tiẹ̀ náà tó jẹ́ kó máa fi supersede gift the other one yẹn tó bá ti wá fún bá ní gbẹ́nu sọ́run ọmọ tí ò níran are you guys joking? That shouldn't be a content. That is not a content. That can never be a content. That is begging on the highest level. That is called begging. Bára náà ń pè é kò lórúkọ méjì. I am telling you 50 years will be telling 46 years kí ni sọ pé 50 years àtọmọ 18 years 19 years are you kidding me 46 years báwo. That is called begging. Bára ni kò sí yàtọ̀ nínú ẹ̀yin àtàwọn ọmọ tó ń gbá bọ́ salamu alaikum babiyan I am telling you whatever you might have done through that begging that is not kò ń ṣe blessing nìyẹn. Whatever you might have done with those money that you are a beggar, you are still a beggar. So you all should stop this. Nǹkan tẹ́ máa wò ní wípé more present be more vertical. Ayé ti di rádaràda. Ayé ti di rádaràda. Yorùbá lé o, kọ́ ló ń ṣàánú mi. You know, a ti live kí TikTok tó dé, a ti live kí social media tó dé. You know, tell Tinubu to fix Nigeria and then you advise them to stop begging. Cherry one. Tell Tinubu to do that. So it's Tinubu that said you should be begging. Oga, wherever country that you are, Shey Ikadogba, is everybody in that country that are rich? Shebi is me. Shebi this is Tinubu room now. Shebi na me and Tinubu they stay for one house. Lọ́pọ̀ ẹ̀gbọ́n ẹ̀ wá kó wá darí Nàìjíríà táwọn bá máa rí ṣe dáadáa kó lè tẹ́ wa lọ́rùn gbà yẹn because you're just so daft. Get the fuck out of here. Kí là ń sọ kí ni ń sọ àwọn tí wọ́n jẹ́ kí ìlú dáa náà nù. Ó tún sọ̀rọ̀ ó tún kántọ́. Imagine nǹkan ohun tí ò dá ò dá ni ohun tí ò dá kò dá ni. Daft in capital letters. Thank you. Mọ̀ tá Ànábì sọ nípa títọrọ ni sallallahu alaihi wasallam. Mọ̀ ìhà tí Islam kọ sí títọrọ ni. I am a Muslim. Ìhà tí Islam kọ sí Ànábì ní tó bá di níjọ́ gbéǹde àlìkíyámọ̀ sallallahu alaihi wasallam. Ó ní ẹ máa rí àwọn kan tí wọ́n máa kó kalẹ̀ tán máa jókòó. Ànábì ní gbogbo ẹran ara wọn máa ti lọ egungun ara wọn lẹ́ẹ̀ máa wò níta gbogbo egungun ara wọn lẹ́ẹ̀ máa wò níta. Ó ní tẹ́ bá béèrè pé àwọn wo lélẹ̀ wọ́n wá sọ fún yín pé àwọn tí wọ́n ń tọrọ fi jẹun lójú ayé wọn ni. Brother mi Idrisi ṣé dáadáa ni kọ́ mi my own brother. Ànábì ní wọ́n sọ fún yín pé àwọn tí wọ́n mú bára níṣẹ́ lójú ayé wọn ẹ máa rí wọn tí gbogbo ẹran máa ti tán lára wọn báyìí gbogbo egun wọn lẹ́ẹ̀ máa wò níta. Ànábì ní tẹ́ bá béèrè pé àwọn wo ni wọ́n sọ fún yín pé àwọn tí wọ́n ń tọrọ bára tó jẹ́ pé bára ni wọ́n mú iṣẹ́ mọ̀ ìhà tí Islam kọ sí títọrọ ni. Ànábì ní tó bá di kàráǹgídá pé kó o tọrọ torí pé òkè ó ti wá bá ẹ òkè ó ti wà ní extreme end you have no choice than to beg. Tó o bá ti tọrọ nǹkan tó lè gbọ́ bùkátà yẹn at that moment stop. Tó bá ti tọrọ tó ti wá rí ní títọrọ tó ti rí ní dédé nǹkan tó lè gbọ́ bùkátà yẹn Malam Bubi ẹ káàárọ̀ tó lè gbọ́ bùkátà yẹn at that moment tó ti tọrọ ní dédé tó gbọ́ bùkátà yẹn Ànábì ní kó stop. Any other extra one tó bá tọrọ lẹ́yìn rẹ̀ ó di àrámù fún ẹ. Àwọn àfáà wá wà níbí bí bá ṣe mistake kan mọ̀ pè mí. Àwọn àfáà wá wà níbí tí bá ṣe mistake kan máa pè mí. What of those that borrowed and not return it on time? My sister, that you borrowed is better than you tọrọ.
Because when somebody borrows something from you, you should know clearly that he or she will pay it back. One thing about being borrowed is that if you don't have it to pay at that time, please just get in touch. Keep communicating with those people, with whoever that you are owing. So that by then you will know, by that you will know that, oh, let me at his son, so if I am mistaken, come back, son,